Hallelujah. Hallelujah. Olúwa ó ṣé fún oore rẹ̀. Olúwa ó ṣé fún àánú rẹ̀. Olúwa ó ṣé. Wọ́n tó dìdú ní gbogbo ayé ń pè é nígbà. Áńgẹ́lì ń gbọ̀n fún ọ̀nà ìyàn ọwọ́ rẹ̀ yìn. Ìwọ ló láyìn lẹ́yìn. Ìwọ ló lòdì Jẹ́ríkò. Glorify your name for your power. Lórí gbogbo ènìyàn tó ń wò wá. Over everybody that is watching us. A gbé ọ̀gá Olúwa. We glorify your holy name. You are worthy, O Lord. Ó yẹ Ọlọ́run. Ó fẹ́ wá la ó máa sìn títí. Èmi máa lògo ọlá rẹ̀. I am serving the living God. I'm serving the living God. I'm serving the living. Oh, I living, serving the living God. Every day, I'm serving the living God. I'm serving the living God. I'm serving the living. Oh, I living, serving the living God. Mo ní bí mo sùn. Bí mo jí lówùrọ̀ ìyìn rẹ̀. Olúwa kò ní tán lẹ́nu mi bí mo sùn lálẹ́ o bí mo jí lówùrọ̀ ìyìn rẹ̀. Olúwa kò ní tán lẹ́nu mi. Olúwa ní kí n sọ fún gbogbo yín. The Lord asked me to tell every one of you. Ẹ máa yin òun lọ́wọ́lọ́wọ́. Continue to praise him now. Begin to appreciate God. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa mọ rírì Ọlọ́run. For what he has done over your life. Fún ohun tó ti ṣe nínú ayé wa. Appreciate him for his grace. Ẹ mọ rírì títóbi rẹ̀. God is worthy to be praised. Ọlọ́run yẹ láti fi ìyìn fún. He is worthy to be adored. Ó yẹ láti bu ọlá fún. Ẹ gbéga nínú ọkàn yín. Praise him in your house. Ẹ yìn nínú ọkàn yín. Praise him in your heart. Torí tí ó ṣeun. Because he is good. Torí tí àánú rẹ̀ dúró títí láé. And his mercy endures forever. Oníjẹ́ kí Israẹli kò ní sísí pé. And he said, let the Israel say. Àánú rẹ̀ dúró títí láé. His mercy endures forever. Jẹ́ kí ará Israẹli kò ní sísí pé. Let the whole Israelites say. Àánú rẹ̀ dúró títí láé. His mercy endures forever. Òrùn láti jọba ọ̀sán. For the moon to rule the day. Torí tí àánú rẹ̀ dúró títí láé. For his mercy endures forever. Òṣùpá láti jọba òru. And the moon to rule the night. Torí tí àánú rẹ̀ dúró títí láé. For his mercy endures forever. Ẹ gbéga gbogbo ẹ̀yin ọmọ alágbára. Exalt him, all the powerful ones. Ẹ yìn fún iṣẹ́ mímọ́ rẹ̀. Praise him for his holy word. Ẹ yìn fún iṣẹ́ ògo rẹ̀. Praise him for his glory. Alágbára ni Jésù, alágbára ni. Alágbára ni Jésù, alágbára ni. Ó bá òkun sọ̀rọ̀, òkun gbọ́ alágbára. Ó nígbà lórí ọ̀run òun tó dáyé alágbára. Alágbára ni, alágbára ni Jésù. Alágbára. Alágbára ni. Alágbára ni Jésù. Alágbára. Yé, ó bá òkun sọ̀rọ̀, òkun gbọ́ alágbára. Yé, ó nígbà lórí ọ̀run òun tó dájú. Alágbára ni. Bàbá mi gba ọpẹ́ wa. Amen. Èdùmàrè tó ń jẹ́ èmi ni. Kábíyèsí. The unquestionable one. Alágbára gíga. The power, the mighty and powerful one. Aláṣẹ gbogbo àgbáyé. The authority one. Alágbára. Ìwọ ni ká máa sìn. Yé ìjìnlẹ̀ ìfẹ́
agbára rẹ̀ ga o. Ìwọ tó pa wá mọ́ nínú jí ayé yìí, gbogbo yìí ló yẹ o bàbá. Ọlọ́run ní gbogbo agbára. Lord in every power. Gbogbo ẹ̀dá tó ń wò wá lálẹ́ yìí. Everybody watching us tonight. Olúwa ṣílẹ̀kùn ìyanu fún wọn. Amen. The Lord will open the door of Gbogbo ẹni miracle tó for ń wò mí you. lálẹ́ yìí. Everybody watching me tonight. Bàbá mi ṣílẹ̀kùn ìyanu My fún wọn. Father opened the door of miracle for them. Gbogbo ẹnikẹ́ni tó ń wo program lálẹ́ yìí. Everybody watching this program tonight. Ẹ̀mí àwọn wòlíì. The spirit of the prophet. Ọlọ́run àpọ́stù Ayọ̀délé Babalọ́lá. The Lord of the apostle Babalola. Ọba tó ń jẹ́ èmi ni. That I am that I am. Ọba tó ń jẹ́ kábíyèsí. The one unquestionable. Fún ẹnìkan tó ti ṣetán láti yà lẹ́nu lálẹ́ The yìí. one that you have said to do miracle in their Fún life ẹni tó ṣetán tonight. láti gbéga lálẹ́ yìí. For the person that you have ready to elevate tonight. Ọlọ́run o. Lord, Jẹ́ kí ire ọmọkùnrin kó wọlé. let their miracle be for Jẹ́ kí ìyanu them. ọmọbìnrin kó dé. Let their miracle be for them. Ọlọ́run ojú rere o. Lord of favor. Nítorí ìdí èyí Because of this, ni wọ́n Kristi Olúwa ṣe farahàn that you appeared láti pa iṣẹ́ òkùnkùn to run. conquer all the work of the Gbogbo ẹ̀dá tó devil. ń wò mí lálẹ́ yìí. Everybody watching me tonight, Olúwa yà wọ́n lẹ́nu. God do a mighty thing in their Yà wọ́n lives. lẹ́nu. God do a mighty thing in their lives. Oníyanu Olódùmarè. Yà wọ́n lẹ́nu. Lord, do a miracle thing in their Jẹ́ kí lives. ohun tó bàjẹ́ nínú ayé àwọn èèyàn Let wọ̀nyí. everything that has spoiled in their life, Jẹ́ kó wá sí ohun tútù ṣe. let them become new today in their mighty Jẹ́ kí name of gbogbo Jesus. ọ̀tá wọn sọ́kù. Let all their enemy die. Jẹ́ kí orí ọ̀tá wọn kó kí gédànù. Let all the head of their enemy be cut Yà off. wọ́n lẹ́nu. Lord, do a miracle thing in their lives. Oníyàlẹ́nu yà wá lẹ́nu. The Lord of miracle, do a miracle thing in Wà their á lives. yà wá lẹ́nu. Wà á yà wá lẹ́nu. Káyé lórúkọ rẹ̀ Jésù yé. Wà á yà wá lẹ́nu. yà wá lẹ́nu. Wà Yà wá lẹ́nu. sọ̀rọ̀ sókè. Wà yà wá lẹ́nu. Yé ìyà Ìyanu lórúkọ rẹ̀ Jésù. kọ́rẹ́ Jésù wà Wà á yà. yà wá lẹ́nu. Ọlọ́run mo fẹ́ kó ṣe ohun kan lálẹ́ yìí. Lord, I want to do a thing tonight. Tí gbogbo ẹni tó wò mí ò ní gbàgbé. That everyone that is watching will never Òun forget. náà ní ìgbédìde. It is the upliftment. Ìyanu láàrin 24 hours. Miracle within 24 hours. But if you can watch me, Tí ẹ bá lè máa wò mí, you will receive that blessing. ẹ ó gba ìbùkún náà. Begin to share it. Ẹ máa pín. Begin to share Ẹ it. máa pín. Begin to share Ẹ it. pín. Can I tell you something? Ǹjẹ́ mo lè sọ èyí fún yín? Share it as you Ẹ can. pín bí ẹ bá ṣe lè pín. I can tell you this. Mo lè sọ èyí fún yín. People started calling me, Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pè mí. giving me Wọ́n testimonies. fún mi ní ẹ̀rí. They said they don't know me, Wọ́n ní àwọn ò mọ̀ mí. but they gave me testimony. Ṣùgbọ́n wọ́n fún mi ní ẹ̀rí. Why? Kí ni ìdí? Because you share it. Nítorí pé ẹ ń pín. As you can share Bí it, ẹ bá ṣe lè pín. the Lord will bless you. Ọlọ́run yóò bùkún fún Jẹ́ kí n yín. gbé ọ̀rọ̀ yìí sókè. Let me lift this world. Àlè tí ń bẹ lára rẹ. Every embargo on your life. Mo rí ìran Olódùmarè. I see the division of the Every Lord. embargoes of Satan on your body. Gbogbo àlè Sátánì ní ara Every rẹ. embargo of Satan in your life. Gbogbo àlè Sátánì nínú ayé By the rẹ. power of God's blood. Nípa agbára ẹ̀jẹ̀ By Ọlọ́run. the power of Jesus' Nípa blood. agbára ẹ̀jẹ̀ Jésù. I erase them in the name Mo of Jesus. parẹ́ lónìí ní orúkọ Jésù. Ọmọkùnrin gbọ́ mi. This man hear me. Ọmọbìnrin gbọ́ mi. This lady hear me. Kí ló dé tó o lè ṣàmì? Why can't you say amen? Àlè tó ń bẹ lára rẹ. Every embargo on your life. Àlè tó ń bẹ láyé ẹ. Every embargo in your life. Àlè tá a gbélé ìgbéyàwó Every ẹ. embargo placed on your Ó yẹ marriage. kó ṣí náà. Be removed. Mo rí àlè. I see the embargo. The embargo is not for you. Àlè náà kò wà fún They ẹ. use that embargo A lo àlè to náà make things about you to be stagnancy. láti mú ohun tó ṣe tiẹ̀ kó dá dúró Àbẹ̀ ló sójú dá kan. ayé ẹ dúró. Who Pẹ̀lú delay your àmì tí life? mo rí lára rẹ yìí. This embargo, this mark Kí that àmì has yẹn seen kó your ṣí life. náà. Let the mark be removed today. Ọlọ́run ìpè orí mi o. The Lord of my calling.
falling. Kọ̀dúndígẹ̀ ẹ̀ngrúdí alátakùtìrìà. Gbogbo àmì kàmì. Every mark. Àmì bó ṣe lọ ló bọ̀. Every mark that say you Àmì má jẹ descend. jìnnà. Every mark of don't Nínú go ara gbogbo ẹni beyond. tó wò mí In the lọ́wọ́. life of everybody that is watching Ó yẹ me, ṣídà. be removed. Mo gbàdúrà. I pray. Mo gbóhùn Jésù. I hear the voice of Ẹni tó Jesus. farapamọ́ jẹ ọ́ níyà. Everybody hidden and Tó rò pé tormenting wọn ò your rí ọ̀rẹ́ life. òun. Thought they Ẹni did tó not see farapamọ́ them. jẹ ọ́ níyà. Every hidden person tormenting your Tó rò pé wọn ò life. rí nara yìí ẹ̀. Thought they did not see your Iná life. kó run wọ́n láṣálẹ̀ Let the yìí. fire of the Lord consume them Iná kó run tonight. wọ́n láṣálẹ̀ Let the yìí. fire of the Lord consume them Iná kó run wọ́n tonight. láṣálẹ̀ Fire yìí. of the Lord consume them Iná kó run wọ́n tonight. láṣálẹ̀ Fire yìí. of the Lord consume them Iná kó run wọ́n tonight. láṣálẹ̀ Fire yìí. of the Lord consume them Iná kó run wọ́n tonight. láṣálẹ̀ Fire yìí. of the Lord consume them Iná kó run wọ́n tonight. láṣálẹ̀ yìí. Fire of the Lord consume them Iná kó run wọ́n tonight. láṣálẹ̀ yìí. Fire of the Lord consume them Iná kó run wọ́n tonight. láṣálẹ̀ yìí. Fire of the Lord consume them Ẹni tó tonight. fi ara pamọ́ Every hidden person jẹ́ ayé ẹ̀ níyà. tormenting your life. Ọ̀lígèrègè tó ń torí ara. Iná Olúwa kó run wọ́n láṣálẹ̀ Fire of the yìí. Lord consume them tonight. Mo ríran. I see a vision. Mo rí ìran Olódùmarè. I see the vision of the Almighty. Mo rí ìran I Ẹlẹ́dàá. see the vision of the Creator. Gbogbo ọ̀tá ojú àlá. Every enemy of your dream. Gbogbo ọ̀tá ojú oorun. Every enemy in your dream. Gbogbo ọ̀tá ojú àlá. Every enemy in your dream. Gbogbo ọ̀tá ojú oorun. Every enemy in your dream. Kí ó tó tó ọjọ́ méje. Before 7 days. Tí wọ́n dẹ̀ ń rí ọ lójúkorojú. And they are seeing you face to face. Tí wọ́n fi òru bá ìpín ẹ̀ jà. And they are tormenting your life with the Tí wọ́n darkness. fi òru yọ ayé ẹ lẹ́nu. They are tormenting your life in the darkness. Kí náà mọ́ kó jó wa. Let the fire of the Lord consume them. Ọlọ́run ò Lord, dá ibi padà sórí oníbi. back to sender. In the name of Jesus. Ní orúkọ Jésù. I want you to know that this is the time. Mo fẹ́ kó o mọ̀ pé èyí àsìkò yìí ni àkókò náà. Number one, Àkọ́kọ́, I need your faith. mo nílò ìgbàgbọ́ rẹ. As you can watch me, Gẹ́gẹ́ bí ẹ ti ń wò mí, I need your mo faith. nílò ìgbàgbọ́ rẹ. Do you believe Ǹjẹ́ ẹ ní ìgbàgbọ́? in 24 hours of blessing? Ní àwọn ìbùkún ìṣẹ́jú mẹ́rìnlélógún, I can see. mo lè rí i. Somebody can hear me. Ẹnìkan lè gbọ́ ohùn mi. You are going to experience 24 Ẹ ó hours ní favor. ìrírí ojú rere láàrin ìṣẹ́jú mẹ́rìnlélógún. Within 24 hours, Láàrin ìṣẹ́jú mẹ́rìnlélógún, you will experience great favor. ẹ ó ní ojú rere tí ó ga jùlọ. Now, let me tell you this. Ẹ jẹ́ kí n sọ èyí fún yín. All pending promotion. Gbogbo àwọn ìgbéga tí a ti kàn mọ́lẹ̀. Àwọn ìgbédìde, àwọn ìrànlọ́wọ́, àwọn ojú Every rere, upliftment, favour, àwọn ìṣerere tí a ti dá dúró, every goodness that have been pending in your life, tí ọ̀tá tilẹ̀kùn mọ́, that the devil have shut the door against, ilẹ̀kùn wọn máa ṣí lálẹ́. the door will be open tonight. Ó ṣe sàmì, ilẹ̀kùn wọn máa ṣí The lálẹ́. door will be open tonight. Àwọn ire tí a ti tilẹ̀kùn mọ́, Every goodness that have shut God the door against, ilẹ̀kùn wọn máa ṣí ní the door àṣálẹ́. will be open tonight. Àwọn ẹ̀rí ẹ̀ tá a ti tilẹ̀kùn mọ́, Your testimony that they have shut door against, àwọn blessing tí a ti tilẹ̀kùn your mọ́, blessing that have shut door against, Ẹlẹ́dàá mi máa ṣí fún ọ my lálẹ́. Creator will open it for you tonight. Àwọn ògbédìde tí a ti tilẹ̀kùn mọ́, The upliftment that have shut door against, ohun tó yẹ kó o ní tí wọ́n gbà lọ́wọ́ what is ẹ̀, supposed to have and have been collected from you, Ẹlẹ́dàá mi máa ṣí fún ẹ my lálẹ́. Lord, my Creator will open it tonight. Ṣé ń bẹ́ẹ̀ sọ̀rọ̀? Can I talk to you? Ìwé 2 Kings chapter 7. The book of Second Kings chapter 7. It was a powerful message. Ó jẹ́ ọ̀rọ̀ ńlá. Mo lè má ráyè láti kà bọ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ I may dáadáa. not be able to read it, but I want to listen well. From verse 1 to 20. Láti ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ ogún. Kí ló ṣẹlẹ̀ nínú What ẹ̀? happened there? Ohun tó ṣẹlẹ̀ ni wípé What happened is ìṣẹ̀lẹ̀ ìyàn mímú ṣẹlẹ̀ ní ìlú náà, ní there ilẹ̀ is a Ísírẹ́lì. famine in Israelites. Ìyàn yìí lé. The famine was so powerful. Bíbélì pé ó le tó bẹ́ẹ̀ gẹ́ The Bible says it was so powerful tí àwọn èèyàn ń pa ọmọ wọn jẹ. that people were eating their children. Ìyàn lè rí bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ It was so powerful tí àwọn èèyàn ń sọ ẹran ọmọ wọn di oúnjẹ láti máa that jẹ. people were eating their children.
ní àkókò tí a wà yìí By this time, Olúwa ní kí n sọ fún the ẹ Lord asked me to tell you ohun tó lérò láàrin 24 what you hours did not expect within 24 hours ó máa locate will locate your life. ire tó lérò láàrin The 24 hours goodness that you did not expect within 24 hours. nígbà tí èèyàn yìí mú When this famine occurred, wọ́n pe wòlíì they sent for a prophet, wòlíì dẹ̀ jáde sí wọn and the prophet came forth. wòlíì Elisha wípé Elisha said, a ó ta ìyẹ̀fun sékélì a morsel of shekel a ó ta ìyẹ̀fun sékélì ní ẹnubodè Samaria at the gate of Samaria. Bíbélì wípé The Bible said ìjòyè kan dìde that a priest a priest arise. said what that chief said, how can we sell this at 2 silver? The chief antagonized the word of the prophet that it is impossible. Ó dìde He arose, wòlíì wá wípé and the man of God said, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi according to my Elisha word. wípé gbọ́ Elisha said, a ó ta hear this, ìyẹ̀fun sékélì ìyẹ̀fun sékélì méjì ní ẹnubodè Samaria that the 2 shekel of the morsel will be said at the gate of ṣùgbọ́n torí Samaria. pé o ní kò ṣeé ṣe Because you antagonize the word. torí tá à ń sọ yìí máa ṣẹlẹ̀ ní ọ̀la Because what you are saying will happen tomorrow. àárọ̀ ọ̀la ló máa ṣẹlẹ̀ Tomorrow morning. gbogbo àwọn èèyàn ní kò possible Everybody said it is impossible. 24 hours favour Within 24 hours, odidi orílẹ̀-èdè the whole nation wọ́n ní èèyàn were in famine. ṣùgbọ́n 24 hours miracle appear to them. Ṣùgbọ́n àwọn ìbùkún tó wà ní ìṣẹ́jú 24 hours ó jáde sí What wọn. is going to happen now? There is going to be unbelievable change of levels. Ohun tí ó máa ṣẹlẹ̀ á jẹ́ ohun tí ó ṣòro gbàgbọ́ tí ó ń yí ìpín ènìyàn padà. What it means by the within 24 hours miracle can 24 hours within favor within 24 hours, it means unexpected visitation Ohun by tí ó God. túmọ̀ sí wípé ìbùkún láàrin ìṣẹ́jú mẹ́rìnlélógún ó túmọ̀ sí wípé ohun tí ènìyàn ò lérò ní rere kó ṣẹlẹ̀ ní ayé ènìyàn. Uncommon miracles. Ìyanu tí kò wọ́pọ̀. Sudden blessing, sudden change, sudden testimony Ìyanu before òjijì 24 hours. ìyanu òjijì ojú rere òjijì láàrin ìṣẹ́jú mẹ́rìnlélógún. And it has happened in the Bible. Ó ti ṣẹlẹ̀ nínú Bíbélì. But believe and have faith this Ṣùgbọ́n ẹ gbàgbọ́ ní ìrọ̀lẹ́ yìí. within 24 hours. Láàrin ìṣẹ́jú mẹ́rìnlélógún. What you are crying for Ohun tí ẹ ti ń sun ẹkún fún. will visit you. Ó máa bẹ̀ yín wò. Crying Ohun for tí ẹ ń sun ẹkún fún. will visit Ó you. máa bẹ̀ yín wò. What you are crying Ohun for tí ẹ ń sun ẹkún fún. will visit Ó you máa bẹ̀ yín wò. within 24 Láàrin hours. ìṣẹ́jú mẹ́rìnlélógún. God asked me to tell all of Ọlọ́run you. ní kí n sọ fún gbogbo yín. What I'm expecting you is believe. Ohun tí mò ń nílò lọ́dọ̀ yín ni ìgbàgbọ́. If you know the story of Sarifat widow, Tẹ́ bá mọ ìtàn opó Sárífátì. her life will change within 24 Ayé hours. rẹ̀ yí padà láàrin ìṣẹ́jú mẹ́rìnlélógún. If you know the story of Anna, Tẹ́ bá mọ ìtàn Hánà. she experienced 24 hours favor. Ó ní ìrírí ojú rere àárín ìṣẹ́jú mẹ́rìnlélógún. The life of Anna was changed immediately. Ayé Hánà yí padà gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ. Sarah and Abraham, Sárà àti Ábúráhámù. their life was changed Ayé wọn yí padà. under within 24 hours. Láàrin abẹ́ ìṣẹ́jú mẹ́rìnlélógún. Can I tell you something? Ǹjẹ́ mo lè sọ èyí fún yín? God can change things about you within 2 Ọlọ́run lè hours. yí ohun gbogbo ní tó ṣe tí ń padà láàrin ìṣẹ́jú méjì. You may be crying now, Ẹ lè máa sunkún and nísinsìnyí. within 1 and 2 hours, Ṣùgbọ́n láàrin wákàtí kan àti and méjì, be having a joy. ẹ dẹ̀ lè ní ayọ̀. Bẹ́ẹ̀ni pé tí ẹkún bá pẹ́ di alẹ́ But the kan, joy is coming in the morning. ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Why joy is coming in the Kí morning? nìdí tí ayọ̀ fi ń bọ̀ ní òwúrọ̀? Is favor within 24 Ó hours. jẹ́ ojú rere láàrin ìṣẹ́jú mẹ́rìnlélógún. God asked me to tell all of Ọlọ́run you ní kí n sọ fún gbogbo yín tonight ní àṣálẹ́ you will yìí. experience favor. Ẹ ó ní ìrírí ojú rere. Tonight Ní àṣálẹ́ yìí, you will experience favor. ẹ ó ní ìrírí ojú rere. I repeat it.
tonight mo tún sọ pé ní àṣálẹ́ you will yìí experience ẹ ó favor. ní ìrírí ojú rere. I repeat it, mo tonight tún sọ ní àṣálẹ́ you will yìí experience ẹ ó favor. ní ìrírí ojú rere. And the favor within 24 hours. ojú rere láàrin ìṣẹ́jú mẹ́rìnlélógún. Your contract will be approved. Iṣẹ́ tí ẹ fẹ́ gbà yẹn Ọlọ́run yóò jẹ́ kó wá sí Your husband will ìṣiṣẹ́. meet you within 24 hours. Ọkọ rẹ yóò pàdé rẹ láàrin ìṣẹ́jú mẹ́rìnlélógún. You will conceive within 24 hours. Ẹ ó lóyún láàrin ìṣẹ́jú mẹ́rìnlélógún. You will have your promotion within 24 Ẹ ó hours. ní ìgbéga yín láàrin ìṣẹ́jú mẹ́rìnlélógún. The instant miracle will visit you within 24 Ìyanu hours. lẹ́sẹ̀kẹsẹ̀ yóò bẹ̀ yín wò láàrin ìṣẹ́jú mẹ́rìnlélógún. God is going to open the gate within 24 Ọlọ́run á hours. ṣí gbogbo ilẹ̀kùn láàrin ìṣẹ́jú mẹ́rìnlélógún. You will become a blessed person Ẹ within ó 24 di hours. alábùkún fún láàrin ìṣẹ́jú mẹ́rìnlélógún. Can I tell you? Ǹjẹ́ mo lè sọ fún yín? This is what the Lord asked me to tell Ohun you. tí Ọlọ́run ní kí n sọ fún yín ni èyí. 24 hours. Ìṣẹ́jú mẹ́rìnlélógún. This was a story that was powerful. Èyí jẹ́ ìtàn tí ó lágbára. People cannot believe Àwọn èèyàn kò lè gbàgbọ́. with this kind of famine. Pẹ̀lú irú ìyàn yìí. How can they say that the pile of flowers two Báwo la ó silvers? ṣe ta ìyẹ̀fun ní ṣékélì méjì? So they don't know it can possible. Wọ́n lérò pé ó lè wá sí ìmúṣẹ. This is where the secret is. Níbi tí àṣírí wà nìyí. Can I tell you something? Ǹjẹ́ mo lè sọ èyí fún yín? Unbelievable things that nobody can believe in your life. Ohun tí ò ṣe é gbàgbọ́ ní táwọn èèyàn ò lè gbàgbọ́ nínú ayé People yín. will see it and they will believe. Àwọn èèyàn máa rí wọn á sì gbàgbọ́. I received the fire from Mo from gba heaven. iná láti ọ̀run wá. Every pending blessing. Gbogbo àwọn ire tí a ti dá dúró. I destroy anything that is holding them. Mo pa gbogbo ohun tó dá wọn dúró run lónìí. I receive from the throne of grace. Mo gbà láti ìtẹ́ ọ̀run wá. Duly, truly, Nítòótọ́, within 24 hours. láàrin ìṣẹ́jú mẹ́rìnlélógún Overnight. ní òru mọ́jú. They started selling the Wọ́n flour bẹ̀rẹ̀ sí at ní ta 220 ìyẹ̀fun kobo. ṣékélì yẹn ní ṣékélì méjì. Kò yí àwọn ènìyàn. People did not understand. Ẹ má gbàgbé. Do not forget. Ọlọ́run gbé ìrànlọ́wọ́ ojú rẹ lọ sí ọ̀dọ̀ àwọn adẹ́tẹ̀. The Lord raised the favour to the Adẹ́tẹ̀ mú ìyìn rere ayọ̀ wá fún àwọn onílùú. those handicapped people brought good news to the people in the city. Ìjòyè tó ní kò ṣeé ṣe. The chief that antagonized it that it can't be possible Wọ́n tẹ̀ mọ́lẹ̀ lẹ́nu bodè. was stabbed to death at the Tí mi ò bá of the gbà lọ́wọ́ gate. If I ènìyàn. did not collect from anybody, Ẹni tó sọ wọ́n pé kò ní ṣeé ṣe. anybody that is saying impossible in your life, Lórúkọ Jésù ayé máa tẹ̀ mọ́lẹ̀. in the mighty name of Jesus, people will stab them to death. Ẹnikẹ́ni tó ní kò ní ṣeé ṣe fún ọ. Everybody that is saying impossibility to your life, Láàárín 24 hours yìí, within these 24 hours, ẹ̀rí yóò ní kẹ́ ẹ́. this That you will not have testimony that within you the don't hours. have testimony, that people that say we don't have testimony, Ikú máa pa wọ́n. death will strike them. Gbogbo ẹni tó dúró lójú ọ̀nà rẹ. Everybody standing on your way, Tó ń wò ṣe rẹ bí ó ṣe rí. watching how the thing will work for you. Gbogbo alágbára tó ní ṣe yóò ṣeé ṣe. Every powerful person that are wondering how it will go to work Ẹ̀mí for wọn you, lọ sórí ọ̀rọ̀ rẹ. their heart will go for it. Láàárín 24 hours. Within 24 hours, Olódùmarè fẹ́ ṣiṣẹ́ ńlá. my God wants to do a mighty thing. Ẹni tó dọ̀run àtayé fẹ́ ṣiṣẹ́ The ńlá. creator of heaven and earth wants to do a mighty thing. Ṣàmì kan lórí ẹni tí mo rí yìí. I want you to do to shout a louder Ọfà tó ń amen. bẹ lára rẹ. Every arrow in your body, Kó máa jáde báyìí. come out now. Ọfà tó ń bẹ lára rẹ. Every arrow in your body, Kó máa jáde come báyìí. out now. Ọfà tó ń bẹ lára Every rẹ. arrow in your body, Kó máa jáde come out báyìí. now. Ọfà tó ń bẹ lára Every rẹ. arrow in your body, Kó máa jáde come out báyìí. now. Láàárín 24 Within hours. 24 hours, A fẹ́ kéde ògo ẹnìkan. we want to announce one glory. Ìbànújẹ́ yẹn fẹ́ di ẹ̀rín. That sorrow wants to turn to joy. Oríire yẹn fẹ́ dé lẹ́sẹ̀kẹsẹ̀. That fortune want to come Ṣùgbọ́n ọ̀tá rẹ ò immediately. ní dúró wò. But your enemy will not be able to Ẹni withstand tó ní ọ́ it. lára ò ní dúró wò. Anybody afflicting your life will not be able to Ikú withstand máa pẹ́ it. ẹni tó ní ọ́ lára. Death will strike those that are afflicting your life. Ẹ̀mí ẹni tó ní ọ́ lára máa lọ sí. Those that are afflicting your life will go for By it. fire by thunder. Pẹ̀lú iná àti àrá. Gbogbo agbára tó ní òní lẹ́rìí láàrin 24 hours. Every power that say you don't have testimony, Ẹ̀mí wọn máa lọ sí ọ̀rọ̀ iṣẹ́. they will go for it in the mighty name of Mo Jesus. fẹ́ kó máa wo ìyanu ẹ I báyìí. want you to be looking at your miracle now. Ìyanu rẹ̀ ń bọ̀ lọ́dọ̀ Your ẹ̀. miracle is coming to you. Ó ní ìyanu mi máa bọ̀. Ìyanu mi máa bọ̀. Máa bọ̀.
máa bọ̀ lọ́dọ̀ mi. Ìyanu mi máa bọ̀. Ẹ kọrin sókè, ìyanu mi máa bọ̀. Máa bọ̀, ìyanu mi máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ìyanu mi máa bọ̀. Sọ̀rọ̀ sókè. Ìyanu mi máa bọ̀. Kíákíá. Ìyanu mi máa bọ̀. Mo ní máa bọ̀. Yé máa bọ̀ lọ́dọ̀ mi. Ìyanu mi máa bọ̀. Mo ní oríire mi máa bọ̀. Ojú rere. Ìgbéga mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ìyanu mi máa bọ̀. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì. The Lord of the Spirit of the prophet. Láàárín 24 hours. Within 24 hours. Ló yí ìpín àwọn ènìyàn padà. You change the destiny of people. Bàbá abiyamọ more grace bàbá. Ẹ kú iṣẹ́ Olúwa sà. I respect God upon your life. Ẹ gbọ́ mi gbogbo ẹ̀yin ènìyàn. Hear me everybody. Ọlọ́run a máa yí ìpín padà. God will change destiny. Láàárín 24 hours. Within 24 hours. Ta ló ní kò ṣeé ṣe? Who says it is impossible? Ìtàn kan máa dé bẹ́ẹ̀. There will be a story O for you. ní lè sùn. You won't be able to sleep. Wàá máa wò pé ṣé mi náà You will ni. be looking at yourself. Ìjọ́ tí màá kọ́kọ́ lo mọ́tò láyé. Then I'll firstly use a Mi ò car. sùn fọ́jọ́ méjì. I couldn't sleep for 2 Mo days. sá wo mọ́tò yẹn níta. I was just looking at the Mo car bá ní outside. àṣẹ fún ọ. I authorize it for agbára o. every Tó power ní kò ní ṣeé ṣe. that is saying is impossible Wọ́n máa upon kú your life. lójijì. We die in the mighty name of Ìyanu Jesus. láàárín 24 hours. Miracle within 24 hours. Alágbára ni Ọlọ́run. God is a mighty God. Ọlọ́run ní agbára. Our God is a mighty Ó ní God. agbára He gan. is a powerful and mighty Ó lè sọ God. òkun dìyàn gbẹlẹ̀. Can turn sea to sand. Ó lè mú kí ojú ọ̀run kó rọ̀jò mánà. Can make the heaven to pour down manna. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìlú Abẹ́ ní Òṣogbo. Something happened at Mo Osogbo. lọ mínísítà ní ìjọ kan I mẹ́. went there to minister. Ohun tó lágbára rèé. This is what is powerful. Ẹni ẹ̀dẹ̀ gbàdúrà tán lálẹ́. And the person prayed at Ìgbà tó night. di òru. By midnight, Òjò yẹn rọ̀ bíi kúkú bíi there yíyẹ. was a great rain. Nígbà tó di àárọ̀. In the morning, Òjò dẹ̀ wọ́ owó ńlá wá síwájú ẹ̀. and the flood brought money into the Ẹni person's tó sùn place. lálẹ́ àná ló lòṣì. The person that slept in wretched position in the midnight Tó dẹ̀ wá di olówó láàárọ̀ and yìí. wake up to be a rich person in the Èmi ti morning. gbàdúrà mo ti rí ẹnìkan rí. I've prayed and I've saw someone Tí wèrè lọ gbé owó lọ ká that mọ́lẹ̀. madman gave the person money. I pray for your children. Mo gbàdúrà fún àwọn ọmọ rẹ. Mr. Eric, I pray for your children. Mr. Eric, mo gbàdúrà The fún àwọn God's ọmọ protection rẹ. is upon them. Ààbò Ọlọ́run wà ní orí Ẹ wọn. gbọ́ mi gbogbo ẹ̀yin ènìyàn. Listen to me everybody. Ìyípadà dẹ̀ dé bá lẹ́sẹ̀kẹsẹ̀. And there is a great change in the life of the person immediately. Kí ló fà á? What causes it? Ojú rere láàrin 24 hours. It is favour within 24 hours. Ọmọbìnrin tí ò lérò pé òun lè lọ́kọ. The lady that doesn't think that he can have Ní ìlú husband Ìbàdàn tó ń lo cross. at Ibadan that is using crutches. Ẹsẹ̀ méjèèjì ò lè rìn. She didn't have 2 Ó fi legs. nǹkan rìn ni. She was using stick. Ẹsẹ̀ yẹn ti bàjẹ́. The leg has been condemned. Irin náà tò sínú ẹsẹ̀. It was iron that is put Ó inside sì the ní leg. ọkọ. And she had Ó husband. ṣègbéyàwó. She did wedding. Ẹ gbọ́ mi gbogbo ẹ̀yin arábìnrin tẹ́ wò mí. Listen to me, every lady Ẹ̀yin looking méjì kan at máa gba me. lẹ́tà promotion. 2 of you will receive a promotional Very letter. soon. Ní kòpẹ́kòpẹ́ Nítorí ohun yìí. tí mo rí rèé. Because it's what I see. Favour within 24 hours. Ojú rere láàrin ìṣẹ́jú Mo rán sí ọ mẹ́rìnlélógún. bí wòlíì I náà. send it to you as a prophet. Ó yá kí ojú rere yẹn ó dé bá ẹ. Let the favour come to you Ọlọ́run tó now. yí ìtàn gbogbo ìlú padà. The Lord has changed the story of the whole world. Láàrin 24 hours. Láàrin ìṣẹ́jú Ó mẹ́rìnlélógún. fa Ẹ́sítérì sókè. He lifted up Esther Láàrin 24 hours. within 24 hours. Àti wá àtọmọ tó ń wò mí. And you and your children that are Àti looking wá at àti rán me, rẹ. you and your generation, Ìtàn yín máa yí padà. your story will be changed. Receive favour. Ẹ gba ojú rere. Receive great favour. Ẹ gba ojú rere ńlá. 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 Receive great Ẹ favour. gba ojú rere ńlá. Receive great Ẹ gba favour. ojú rere tó tóbi. Receive great Ẹ gba favour. ojú rere ńlá. Receive great Ẹ gba favour. ojú rere ńlá.
níwájú ẹni tó rán mi níṣẹ́. In the presence of the one who sent me. Agbára ojú rere máa yí ìpín ẹ̀ The padà. power of favor will change your destiny. Ọlọ́run tí kò yí padà. The God that changeth not. Fi tó fi ń jẹ́ Ọlọ́run ran àwọn èèyàn wọ̀nyí. Use all your power on these people. Rán wọn lọ sí oko ògo láyé. Send them to their glory place. Jẹ́ ká rí ìyanu tí wọn ò Let lérò. them see the miracle that did not expected. Jẹ́ kí ìran yìí ó wá sí ìmúṣẹ. Let this dream come true. Jẹ́ kí gbogbo ẹni tó ní kò ṣeé ṣe. Let all those that are saying impossible. Jẹ́ kẹ́niyàn ó wọnú ìdè. Let them go. Lord, Father, let them go into bondage. Ìwọ ni mo ń sìn. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Fi gbogbo ohun tó fi ń jẹ́ Ọlọ́run fi yà wá lẹ́nu. Gbogbo ohun tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run. All the things, Lord, that is Ní alẹ́ yìí. Tonight. Gbogbo ohun tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run. Everything, oh Lord, that is making you yóò God. fi yà ọ́ lẹ́nu. The Lord will use it to bring miracle unto your life, to surprise you. All what God that is making God to be Yóò God. fi yà ọ́ lẹ́nu. The Lord will use it to surprise you. Wàá pàdé àwọn olóore. You will meet your benefactor. Wàá pàdé àwọn aláàánú. You will meet your helper. Ogun ògo díẹ̀ mi pín. The problem of glory and short Kò life ní jẹ́ ìpín will rẹ̀. never be your portion in the mighty Àwọn name tá a of fi Jesus. iṣẹ́ rẹ̀ rán sí ẹ. Those that have been sent to you, Wọ́n jẹ́ iṣẹ́ báyìí. they will deliver the message. Àfi àwọn aláṣẹ tó ò bá wọn wọ̀rí. The palace of the authority that you have not been entered, Contract tó ò gbà rí. the contract that have not been received, Ó máa dé bá ayé rẹ̀. will come to your life. Wọ̀ mí jẹ́ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Look at me, let me talk to you. Èmi ò mọ̀ o. I don't Ohun tí know. mo mọ̀ ni pé What I know is wọn ò lè dínà mọ́. they cannot block your way. Ohun tí mo mọ̀ ni wípé What I know is láìpẹ́ yìí, recently, very soon, nísinsìnyí, láìpẹ́ jọjọ́, nísinsìnyí, ire tó ń retí the miracle that you have been expecting yóò dé bá will ọ. come to you. Ohun tí mo mọ̀ rèé, This is what I know. àwọn tó ní kò ṣeé ṣe, Those that are saying it's inú ibojì impossible in nílé your rẹ life, ti máa bá wọn. your miracle will meet them in the grave. Bó o ṣe ń kúrò nínú pápá lónìí, As you are leaving this place lórí tonight, afẹ́fẹ́ ìsọjí yìí, as you are leaving this year crusade wàá gba tonight, lẹ́tà ayọ̀, you will receive a joy letter, lẹ́tà ìbùkún. a miracle letter, Letter blessing promotion. letter, promotional letter. Ìwọ ni mò ń bá wí. I'm talking to you. Níbi tí a gbà. Within 24 hours, Wàá rí ìyanu tó fi mọ̀ pé o gbàdúrà. you will see the miracle that will make you know that you have Mi prayed. ò sọ ìyanu ojú àlá. I'm not talking about the miracle Òní in ni the àdúrà dream. yìí parí. The prayer ends today. Ẹ̀mí mọ́tẹ̀ fún mi ní àdúrà kan. And Holy Spirit gave me a prayer. Kó gbà á. Says that everyone must pray if possible. Kí Sọ́ọ̀lù ọba láì. Be- Rere Let give me favor láàrin 24 hours. within 24 hours. Fi àánú fún mi ní ojú rere àdúrà. Let's enter into prayer. Àdúrà tẹ́ máa gbà rè. This is prayer that you pray. Ẹ ké pe Olódùmarè. Shout unto the Lord. Bọ́kẹ́ tó ké pe Olódùmarè. But before shouting, Ǹjẹ́ ẹ gbàgbọ́ did you believe pé láàrin 24 hours that within 24 hours, ire ńlá máa pàdé yín? big miracle will come close Ǹjẹ́ ẹ to you? gbàgbọ́ Did you believe pé láàrin 24 hours, ayọ̀ yín máa dé? your joy will come? Ǹjẹ́ ẹ gbàgbọ́? Did you believe? Ilé ìnana fẹ́ wọlé o. Ibi tàbá kàtẹ́ ó ti wọlé. Amen. Amen. I pray for everybody because the network Ẹ is jẹ́ not kí n good gbàdúrà at fún all. gbogbo ènìyàn torí pé network ò dára rárá. This network is not good. Devil is a liar. Network yẹn ò dára rárá, òpùrọ́ ni èṣù. Let's pray. Ẹ jẹ́ ká gbàdúrà. Father, in the name of Jesus. Amen. Gba gbogbo Ẹ jẹ́ kí a gbàdúrà. let us Orúkọ pray. Jésù. Amen. Ogun ayé kó ṣẹ́ fún ẹ. Amen. Amen.
ogun òkùnkùn ṣẹ́ fún ẹ. Amen. Nítorí pé Ọlọ́run rán mi sí ẹ ní ọjọ́ tí ìpàdé ìparí ó yá lọ pàdé ojú rere. Amen. Within 24 hours receive your favour. Amen. The Lord will visit you. Amen. God that I'm serving will visit you. Amen. The Lord that I'm serving will visit you. Amen. In the name of the Father, Amen. of the Son, Amen. and of the Holy Spirit. Amen. In Jesus' mighty name we Hallelujah. Amen. Ní agbára ní ọwọ́ Ọlọ́run lọ́la. By the special grace of God tomorrow. The Tomorrow Network will be okay by God's grace. Ní agbára Ọlọ́run network máa dára ní ọ̀la. By the grace of God, by 9 p.m. tomorrow, Ní agbára Ọlọ́run tó bá di aago 9 ní ọ̀la. we are going to do a prayer for family. A ó gba àdúrà fún ìdílé. The network is bad here too much. Network yìí yóò dára rárá ń bí báyìí. But by the grace of God, Ṣùgbọ́n ní agbára Ọlọ́run. you will miracle. Ẹ ó gbádùn ìyanu I know God has 24 sent me hours. to you. Mo mọ̀ pé Ọlọ́run rán mi sí ọ. Believe Ẹ gbàgbọ́ that you are on the list. pé ẹ wà nínú àwọn orúkọ náà. Testimony blessing will locate you. Amen. Ìbùkún àti ojú rere yóò wá yín God will rí. make things happen for you. Ọlọ́run á jẹ́ kí ohun gbogbo ṣeé ṣe fún yín. This year will be Bí ẹ ti ń wò mí. gbogbo tó lè ṣe láyé All bẹ̀rẹ̀. it now. Hallelujah. Amen. Thank you for still staying with us on the live. A on dúpẹ́ torí live pé ẹ ṣì program. wà níbẹ̀ pẹ̀lú wa. Share it with your people. Ẹ pín pẹ̀lú àwọn ènìyàn yín. Let me close this program. Ẹ jẹ́ ká parí ìpàdé yìí. By tomorrow, Tó bá di ọ̀la, we are meeting and the network will be okay a ó tún tomorrow. padà pàdé network kí ó dẹ̀ ṣe We é ṣe make fún all wa. our efforts. We have been trying to use Airtel here. The Airtel is À ń now okay. gbìyànjú láti lo Airtel kò wá òkè. We have Ṣe been trying dáradára. to use. Lórúkọ Jésù yóò dára fún gbogbo wa. Shall be well with you.